mo ṣe ìrẹsì àsèpọ̀ aláràǹbarà tó tún lásán nínú. Wọ́n á ní pé jẹ́ ń gbá wọn tèmi débẹ̀. Lákọ̀ọ́kọ́ mo kó ẹran ògúnfe sínú ìṣasùn, mo dẹ̀ gé àlùbọ́sà náà sí. Ìyẹ̀fun ayò, ìsebẹ̀, ìyẹ̀fun ewé ọ̀ṣọ́, tàtàsé sísun, iyọ̀, oregano, thyme àti wóró ata kan. Lẹ́yìn èyí ni mo fi ṣíbí rò papọ̀ mọ́ra tí mo sì dé. Mo jẹ́ kó sinmi fún bí ìṣẹ́jú 5. Lẹ́yìn èyí ni mo bu omi sí i, mo dẹ̀ fi ọmọ oríṣi àsùn dé kó máa ṣe lọ. Lẹ́yìn 40 ìṣẹ́jú, ògúnfe náà ti jiná. Mo fi òróró bíntín sógúnfe, lẹ́yìn náà inú àyànràn ya. Àròjọ mùsùlùkùn, ìrẹsì àsèpọ̀ ní ọ̀rọ̀ kan. Àlùbọ́sà ti ṣe dín fẹ́rẹ́fẹ́ ni mo fi ewé ìbùkún àti táìmù náà sí. Mo fi ṣíbí ìjẹun tòmátì alágolo 4 náà sí. Jẹ́ kó dín dáadáa ní iná tí ó jojú fún bí ìṣẹ́jú 10. Àsìkò yìí ni mo wá dá ata tí mo ti bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí. Mo dẹ̀ fi ṣíbí rò papọ̀ mọ́ra dáradára. Ògúnfe ti yan tán, mo gé sí ìwọ̀n kékeré. Mo fi ìsebẹ̀, ìyẹ̀fun ewé ọ̀ṣọ́, tàtàsé sísun sí ata náà, mo dẹ̀ rò papọ̀ mọ́ra. Lẹ́yìn ìṣẹ́jú 10 ni mo da omi ràn sí, tí mo dẹ̀ tún fi omi díẹ̀ náà sí. Tí mo rí tó sọkùtù ọ̀wọ̀, mo da ìrẹsì tí mo ti ṣan sínú rẹ̀. Ní kíákíá ni mo fi ọ̀rá àlùmí dè, tí mo dẹ̀ fi ọmọ oríṣi àsùn náà dè. Iṣẹ́ tí ń lọ, èéfín ti gbanú ilé kan, àmọ́ ṣá kò sí ṣòro. Adùn jọ̀lọ́ kíkì náà nìyẹn. Mo dé ìrẹsì náà padà, mo dẹ̀ sáré ṣètò ata tí mo nílò fún àsùn. Kíá ni mo dògúnfe ságbádá, mo fa àlùbọ́sà, ìsebẹ̀, iyọ̀ àti ata tí mo ti lọ̀ náà sí. Mo fi omi bí ṣíbí ìjẹun 3 náà sí, mo dẹ̀ rò papọ̀ mọ́ra. Ní ibi tí a dé dúró yìí, ìrẹsì ti jiná àmọ́ kò ì ṣetán. Mo fi bọ́tà ìwọ̀n àtàǹpàkò 7 dé ní adé, mo dé padà. Ẹ̀yìn bí ìṣẹ́jú 4 ni mo da àsùn tó ti ṣetán sínú ìrẹsì náà, mo dẹ̀ rò gbogbo ẹ̀ papọ̀ mọ́ra, ó ṣe jọmjọm. Ní kíá ni mo bu ìrẹsì sáwò, oníjẹ̀nàbì ni mí, mo kì papọ̀ mọ́ra. Ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ kó má bọ́ wá kí n tó jẹ tán.